pressed down, shaken together, and running over. Give, and it will come back to you. When you give to the Lord. Help me out now, here we go. Give, and it will come back to you. Good measure, pressed down, shaken together, and running over. Give, and it will come back to you. When you give to the Lord. Give in love, give in faith, give with joy and a smile on your face. Give as the Lord has given to you. How you give is a reflection of your gratitude. So give and it will come back to you. Good measure, pressed down, shaken together, and running over. Give and it will come back to you. When you give to the Lord from your heart. Luke chapter 6 verse 38 àti Kọ́ríńtì kejì orí kẹjọ ẹsẹ̀ kìíní sí ìkarùn. Luke chapter 6 verse 38, then 2 Corinthians chapter 8 verses 1 to 5. Luke orí kẹfà ẹsẹ̀ kejìdínlógójì. Ẹ fi fúnni, a ó sì fi fún yín. Òṣùwọ̀n dáradára, àkìmọ́lẹ̀ àti àmìpọ̀, àkúnwọ́sílẹ̀ li a ó wọ̀n sí àyà yín, nítorí òṣùwọ̀n tí ẹ̀yin bá fi wọ̀n, òun li a ó padà fi wọ̀n fún yín. Kọ́ríńtì kejì orí kẹjọ ẹsẹ̀ kìíní sí ìkarùn. Pẹ̀lúpẹ̀lú ará, àwa ń sọ fún yín ní ti oore ọ̀fẹ́ Ọlọ́run tí a fi fún àwọn ìjọ Makedonia, bí ó ti jẹ́ pé nínú ọ̀pọ̀ ìdánwò ìpọ́njú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ wọn àti ìbú àìní wọn di pípọ̀ sí ọ̀rọ̀ ìláwọ́ wọn. Nítorí mo jẹ́rìí pé gẹ́gẹ́ bí agbára wọn, àní ju agbára wọn, ìwọ́n ṣe láti ìfẹ́ inú ara wọn, ìwọ́n ń fi ẹ̀bẹ̀ pípọ̀ ọ̀rọ̀ wá ní ti ẹ̀bùn ọ̀fẹ́ yìí àti ti ìdàpọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ fún àwọn ènìyàn mímọ́, àti èyí kìí ṣe bí àwa ti rò rí, ṣùgbọ́n wọ́n tètè kọ́ fi àwọn tìkálára wọn fún Olúwa àti fún wa nípa ìfẹ́ Ọlọ́run. Olúwa dúpẹ́ o fáǹfààní mìíràn, ẹ gba ọpẹ́ wa, ẹ gba ìyìn wa. Olúwa, a fẹ́ gbọ́ ọ̀rọ̀ yín, ẹ má jẹ́ agbéraga, ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó jọ ara rẹ̀ lójú. Ẹ̀mí téèyàn fi tẹríba tí fi dúró gbọ́rọ̀ yín, Olúwa kẹ́ ẹ fi fún wa. Ẹ sọ pé tá a bá farabalẹ̀, tá a bá rí ọkàn wa sílẹ̀, tá a bá gbọ́ ọ̀rọ̀ yín, àwa náà ó ké pè yín, ẹ sì gbọ́ tiwa. Olúwa, jẹ́ a gbọ́ ti yín. Bàbá, jẹ́ ká gbọ́ ti yín. Kógo ọjẹ́ ti yín, káyọ̀ ọjẹ́ tiwa. Ẹ súre fún wa lórúkọ Jésù Olúwa wa. Ọlọ́run wa jẹ́ Ọlọ́run tí ó máa ń fi fúnni. Our God is a giving God. Nípa ìfifúnni la sì fi wà láyé, la sì fi wà láàyè, torí pé Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ láti wà láàyè. Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ láti wà láyé. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ìwọ fi ẹ̀mí rẹ fún wọn, ìwọ sì gbé ẹ̀mí rẹ lọ́wọ́ wọn. Níjọ́ náà gan ni ìró inú wọn pin, nítorí pé Ọlọ́run yọ̀ọ̀da la fi wà láyé, nítorí pé Ọlọ́run yọ̀ọ̀da la fi wà láàyè. He give us the supreme gift in life, and that is the gift of the Lord Jesus. Ọlọ́run fún wa ní ẹ̀bùn tó ga jùlọ, tí í ṣe ẹ̀bùn Jésù. Ó fún wa ní ẹ̀bùn ìyà ìnípẹ̀kun. Nínú ètò Ọlọ́run, kìí ṣe pé Ọlọ́run jẹ́ Ọlọ́run tó fi ń fúnni nìkan. Àwọn tí wọ́n bá jẹ́ ọmọ tiẹ̀, àwọn tí a ti tún bí, tí wọ́n ti gba àbùdá Ọlọ́run nípasẹ̀ Jésù sínú ayé wọn, àwọn náà gbọ́dọ̀ jẹ́ àwọn tí wọ́n fi ń fúnni. Those who have imbibed the nature of God must also imbibe the culture of giving. In God's economy, there are several ways we can give. Nínú ètò Ọlọ́run, oríṣiríṣi ọ̀nà la lè gbà ṣe ìfifúnni. Ẹ jẹ́ ká wo ọkàn Ọlọ́run lórí ìfifúnni.
The mind of God on acceptable giving. The mind of God on acceptable giving. Ọkàn Ọlọ́run lórí ìfifúnni. Acceptable giving presupposes that not all givings are acceptable to God. Ǹjẹ́ ẹ mọ̀ wípé gbogbo ìfifúnni owó tá à ń mú lápò gbogbo ẹ̀kọ́ jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo rẹ̀ nǹkan ló jẹ́ ìtẹ́wọ́gbà ní ọ̀dọ̀ Ọlọ́run. The core of Christian giving includes tithes, worship offerings, thanksgiving offerings, pledges, and donations. Tithes are not only specific, they are also fixed. Àwọn ọ̀nà ìfifúnni nínú ètò Ọlọ́run wà. Ọ̀kan nínú ètò ìfifúnni nínú ètò Ọlọ́run òun ni ọrẹ ní àkókò ìsìn. Ọ̀kan nínú ètò ìfifúnni nínú ètò Ọlọ́run òun ni ọrẹ ìdúpẹ́ pé Ọlọ́run ṣe nǹkan báyìí fún mi, mo wá dúpẹ́. Mo lọ ìrìn àjò, mo wá dúpẹ́. Mo ra mọ́tò, mo wá dúpẹ́. Mo kọ́lé, mo sílé, mo wá dúpẹ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọrẹ ìdúpẹ́, ọrẹ ìmọ̀yì oore Ọlọ́run. Wọ́n ní ọdẹ tó pẹran tó ṣètùtù nítorí eléyìí kọ́, nítorí òmíì ni. Ọ̀nà míì ni ìdá mẹ́wàá ètí asọ̀fánù ìwé Léfítíkù orí ìkẹtàdín ní ọgbọ̀n ẹsẹ̀ ọgbọ̀n sí ìkẹtàlélógún. Leviticus 27 verses 30 to 33. Ó ní àti gbogbo ìdá mẹ́wàá ilẹ̀ náà, ìbá ṣe ti irúgbìn ilẹ̀ náà tàbí ti èso igi, ti Olúwa ni, mímọ́ ni fún Olúwa. Bí ó bá ṣe pé ìbá rà padà rárá nínú ohun ìdá mẹ́wàá rẹ̀, fi àti gbogbo ìdá mẹ́wàá owó ẹran tàbí ti agbo ẹran, àní ohunkóhun tí ó bá kọjá lábẹ́ ọ̀pá, kí ẹ̀kẹwàá ó jẹ́ mímọ́ fún Olúwa. Kí ó má ṣe yẹ̀ ẹ́ wò bí ó jẹ́ rere tàbí búburú, bẹ́ẹ̀ lóhun kò gbọdọ̀ pààrọ̀ rẹ̀. Bí ó bá sì ṣe pé ó pààrọ̀ rẹ̀ rárá, ǹjẹ́ àti òun àti ìpààrọ̀ rẹ̀ yóò jẹ́ mímọ́, a kò gbọdọ̀ rà á padà. Ọlọ́run fẹ́ ká jẹ́ olóòótọ́ nínú ìdá mẹ́wàá. Ọlọ́run fẹ́ ká jẹ́ olóòótọ́ nínú ìdá mẹ́wàá. Tithes are not only specific. On the other hand, offering, pledges and donations are not fixed. A ò sọ pàtó nípa ọrẹ, a ò sọ pàtó nípa ẹ̀jẹ́, a ò sọ pàtó nípa ìta àkànfi sílẹ̀. Bóyá iṣẹ́ ìjọ níṣẹ́ àkànṣe pé mo fi nǹkan báyìí sílẹ̀ tó ti ọkàn wa wá. Eléyìí yóò wá láti ọ̀dọ̀ wa, àmọ́ gbọ́dọ̀ jẹ́ ìtọ́fọlá fún Ọlọ́run. Ó gbọ́dọ̀ jẹ́ ìtó fi ògo fún Ọlọ́run, kò gbọ́dọ̀ jẹ́ tí ò fi ògo fún Ọlọ́run. Irú àpẹẹrẹ la rí nínú ayé Ananiah àti Sàfírà nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 5 ẹsẹ̀ 9. Àwọn náà fẹ́ ṣe àfarawé Bánábà. Wọ́n ní labalábá ń fira rẹ̀ wé ẹyẹ, kò lè ṣe iṣẹ́. Ṣùgbọ́n irú ẹ̀mí tó wà nínú Bánábà kò sí nínú ayé Ananiah, bẹ́ẹ̀ ni ò sí nínú ayé Sàfírà. Tá a bá wo ìwé orí 5 Iṣẹ́ àwọn Àpọ́stélì ẹsẹ̀ 9, ó ní ebi gbà tó wà lọ́wọ́ rẹ̀, ta ló ní? Ebi wọ̀ náà ló ní. Ọba ń ṣe tó wù. Ní tá a bá ṣe, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó yẹ pé ó múnú Ọlọ́run dùn. Ǹjẹ́ mọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà là á máa dá ọrẹ èṣù rẹ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà là á máa mú ọpẹ́ èṣù rẹ̀, à máa mú wá síwájú Ọlọ́run bí ẹni wípé à ń bá Ọlọ́run jà. Ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà là á máa tírìtì Ọlọ́run bí alágbe, and God is never a beggar. Ọlọ́run is alágbe pé a ti ẹ̀ láǹfààní pé láti kópa nínú iṣẹ́ rẹ̀. Àǹfààní ni, is a privilege. Without you, without me, God will do his work. Láìsí èmi, láìsí rẹ, Ọlọ́run yóò ṣiṣẹ́ rẹ̀. Láìsí ẹnikẹ́ni, Ọlọ́run yóò ṣe iṣẹ́ rẹ̀. Àǹfààní la ní láti kópa nínú iṣẹ́ Ọlọ́run, a sì gba èrè rẹ̀. The mind of God concerning giving. Ọkàn Ọlọ́run lórí ìfifúnni. Ọkàn Ọlọ́run, ọkàn àyà Ọlọ́run lórí ìfifúnni. The mind of God on acceptable giving, it should be a response to the goodness and kindness of God to us. À ń ṣe ìfifúnni kì í ṣe pé àfi ń bọ Ọlọ́run nínú ni, ṣùgbọ́n ó jẹ́ ìdáhùn sí mímọ̀ oore
mímọ̀ iyì oore àti àánú Ọlọ́run, dídára sí Ọlọ́run lórí ayé wa. It should be a response to the goodness and kindness of God. Has God ever done you any good? Ǹjẹ́ Ọlọ́run ṣe ọ́ lóore rí? Ǹjẹ́ Ọlọ́run ṣe ọ́ lóore rí? Tọ́lọ́run bá wá ṣe ọ́ lóore, ẹni tá a bá torí rẹ̀ sójì, tó bá ṣẹ́gi fún wa, ká ìyáná kì í mà ṣe wọ. Ọlọ́run ṣe lọ́pọ̀lọpọ̀. Abraham appreciated God for giving him victory in the battle. Nígbà tí Abraham lọ sógun, tí Ọlọ́run fún un ní ìṣẹ́gun lórí àwọn ogun aláfọwọ́sowọ́pọ̀, Abraham dúpẹ́. Wọ́n lọ wo ìwé Genesis orí 14 ẹsẹ̀ 18 sí ẹsẹ̀ 20. Abraham ọmọ yìí oore àti àánú Ọlọ́run, ǹjẹ́ ọmọ oore? Ǹjẹ́ wọ́n jẹ́ ẹni tó mọ oore? Jacob appreciated God for the evidence of God's presence in his journey to the house of Laban, his uncle. If you read Genesis 28 verses 17 to 22. Nígbà tí Abraham tẹ̀ pé ìsáǹsá ni, he was a wanderer, a vagabond. Somebody was just roaming about, looking for a place to settle, to lay his head. Jacob níbi tó ti ń sá mọ́ Ísọ̀ ẹ̀gbọ́n rẹ̀ lọ́wọ́, tó ti kúrò nílé bàbá rẹ̀, tí ń lọ sílé arákùnrin ìyá rẹ̀ Lábánì. Nígbà tó dé aginjù níbi tó sùn sí, orí áńgẹ́lì wọ́n ń sọ̀kalẹ̀, wọ́n ń lọ òkè. Ó ní àyín, àṣọ Ọlọ́run ò tiẹ̀ fi mí sílẹ̀, àṣì Ọlọ́run tó ń bẹ níbí, àṣọ Ọlọ́run tó wà pẹ̀lú mi. Ibi tí ní ẹ̀rù tó, Ọlọ́run tó bá lè sọ mi lọ tó sọ mi bọ̀, wọ́n máa ṣe kíni? Ìmọ̀ sàndá mẹ́wàá fún ọ nítorí ọrẹ Ọlọ́run. Àìmọye oore tọ́lọ́run ti ṣe fún ọ, àmọye ìbùkún tó ti rí gbà. Wọ́n náà wọ àwọn tẹ́ ẹjọ́ ṣe wé sí gbogbo yín lẹ tún wà láyé nísìn. Àwọn tẹ́ ẹjọ́ ṣe wé, àwọn mímẹ́ tó yẹ pé wọ́n ní eegun tó yẹ pé gìrìpá ni wọ́n, ara wọn sì jí pípé, ṣùgbọ́n wọn ò sí mọ́. Ṣùgbọ́n wọ́n tún ṣe kíni? Wọ́n tún wà láàyè. A máa sọ pé Nàìjíríà ọ̀dá, a máa sọ pé ayé le, ta ló fẹ́ filẹ̀? Ta ń fẹ́ kú? À ń sọ pé nǹkan le, a sì fẹ́ ṣe kíni? A sì fẹ́ kú torí pé Ọlọ́run ń tọ́jú wa ni. Nítorí pé Ọlọ́run ń tọ́jú wa ni. Ǹjẹ́ o mọ oore Ọlọ́run? Ǹjẹ́ o mọ iyì Ọlọ́run? Are you taking God for granted? Ǹjẹ́ àwọn tọ́lọ́run ṣe yan, ǹjẹ́ wọ́n ní sọ pé ojúṣe rẹ̀ ni, ó gbọ́dọ̀ ṣe ni. Ojúṣe rẹ̀ ni, ó gbọ́dọ̀ ṣe ni. Mo fẹ́ kó mọ̀ wípé kò rí bẹ́ẹ̀. God in the same way has given us all things to enjoy like life. Ọlọ́run fún wa ní ohun gbogbo láti jẹ̀gbádùn. Bá a ti kọ́ nù ìwé Timothy kínní orí 6 ẹsẹ̀ 17. Ọlọ́run fún wa lóhun gbogbo láti gbádùn. Ó fún wa ní ewéko láti gbádùn. Ó fún wa ní atẹ́gùn láti gbádùn. Ó fún wa ní ilẹ̀ láti gbádùn. Ó fún wa ní ọ̀rọ̀ Ọlọ́run láti gbádùn. Ó fún wa ní àwùjọ Kristẹni láti gbádùn. Gbogbo ń ta jẹ́ àti ń ta ní látọ̀dọ̀ Ọlọ́run ni. Oore ọ̀fẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè lágbàáyé wọn ò ní àǹfààní láti hold the track lásán. Ìwé ọ̀rọ̀ Ọlọ́run pélébé wọn ní àǹfààní rẹ̀, dépò pé wọ́n wà péjọ báyìí wọ́n sọ pé àwọn ń sìn tàbí àwọn ń gbọ́rọ̀ Ọlọ́run. Wọn ò ní àǹfààní rẹ̀. Wọn ò ní àǹfààní rẹ̀. Gbogbo àǹfààní tá a ní àánú Ọlọ́run ni. Ó sì yẹ ká máa fi ọkàn ọpẹ́ gbà á. Ó yẹ ká máa mọyì oore Ọlọ́run àti àánú rẹ̀. Àní ọkàn àyà Ọlọ́run lórí ìfifúnni tó jẹ́ ìtẹ́wọ́gbà. Ó gbọ́dọ̀ jẹ́ ìdáhùn sí ìmoore Ọlọ́run. Kò sẹ́ni tí Ọlọ́run ò ṣoore fún. Kò sẹ́ni tí Ọlọ́run ò bùkún fún. Kò sí ẹnikẹ́ni tí ò rí àánú gbà lọ́nà kan tàbí lọ́nà mìíràn. It should be in obedience to the revealed will of God. Ó gbọ́dọ̀ jẹ́ ìgbọràn sí ìfẹ́ Ọlọ́run. Ìgbọràn sí ìfẹ́ Ọlọ́run tó farahàn sí wa. Giving is an act of obedience. Failure to give is a sheer disobedience. Failure to give acceptably is a sheer disobedience. Ìgbà tá a bá mú nínú ohun ìní wa, ọrẹ tọ́lọ́run fún wa, owó tó pèsè fún wa, ìbùkún tó fún wa, tá a bá fi fún Ọlọ́run bó ṣe tọ́ àti bó ṣe yẹ, àmì ìgbọràn ni. Àmọ́ gbà tá a bá kùnà láti fún Ọlọ́run bó ṣe tọ́ àti bó ṣe yẹ, ní tó dúró ni pé a jẹ́ aláìgbọràn ọmọ. A jẹ́ aláìgbọràn ọmọ. When you fail to give worthily to the things of God, we are disobedient.
You know, it's a command. He say, brings all tithes and offering into my house. Malachi 3:10. Ẹ mú ọrẹ àti ìdámẹ́wàá wá sínú ilé mi. Àṣẹ ni. It is not an exhortation. It's not a counsel. God is not asking you a question that demands explanation. It is a command which demands obedience. Otherwise, punishment. Àṣẹ ni láti ọ̀dọ̀ Ọlọ́run. Bring all tithes and offering. In Luke 6:38, he say, give and it shall be given. Give. It is also in the imperative mood. It is a command. Only ẹ fi fúnni. Àṣẹ ni. Give. It is more blessed to give than to receive. Ó ní àti fífúnni. Ó ní ìbùkún ju àti gbà lọ. Ṣùgbọ́n àìfẹ́ fífúnni. Pàápàá jùlọ nígbà tó bá jẹ́ nǹkan ti Ọlọ́run. It is the revealed will of God that you should give. Nowadays, people ask, should I tithe? Should I give? It is not an Old Testament practice. Tithing is both an Old Testament practice as well as New Testament practice teachings. Bó fẹ́ ká mọ̀ pé ìdá mẹ́wàá àwọn èèyàn máa ń ṣe àríyànjiyàn lórí rẹ̀ lóde òní wípé sọ́wọ́ àyè ká tún máa dáadáa mẹ́wàá mọ́ ni. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ wípé àṣẹ ni nínú májẹ̀mú láíláí, àṣẹ yẹn sì tún fi ẹsẹ̀ múlẹ̀ nínú májẹ̀mú titun. Nígbà tí Jésù ń sọ̀rọ̀, ó ní èmi ò wá láti pa òfin run bí kò sí láti ṣe kínni, láti mú un ṣẹ. Nínú ìwé Matthew orí 23 ẹsẹ̀ 23, Jésù tún fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀. It is a command. It is a command. It is a command. And when you refuse to be faithful in your tithe and offering, you are committing a grievous offense in God's economy. Giving reveals your heart, where your heart is. Ìfifúnni yálà nípa ọrẹ, yálà nípa ìdámẹ́wàá, yálà nípa ọrẹ ìdúpẹ́, ó fi hàn irú ọkàn tá a ní. Irú ọkàn tá a ní, irú ọkàn tá a ń gbé ká. Wọ́n ní sọ̀rọ̀ ẹnu rẹ̀ wò ká ṣe kí ni? Àmọ̀rú ẹni tó jẹ́ bóyá oníkàánú, bóyá oníkàánú. Giving reveals what is in your heart. Where your treasure is where your heart will be. Matthew 6:24. Ibi ìṣúra èèyàn bá wà, níbẹ̀ ni ọkàn rẹ̀ ó ṣe kí ni? Bẹ́ẹ̀ lọ́kàn rẹ̀ ó wà. Ètò túmọ̀ sí láti fi fún yàn, láti fi fún iṣẹ́ Ọlọ́run, ó ju ìfìntàfilẹ̀ lọ, ó fi hàn ibi tí ọkàn wa wà, ibi tí ìṣúra wa wà, ohun tó jẹ wá lógún. Giving reveals where your heart is. Ẹni tí ọkàn rẹ̀ ò bá sí lọ́dọ̀ Ọlọ́run yóò ṣòro fún bẹ́ẹ̀ bá wàásù fún látàárọ̀ dálẹ́. Ẹni tí ọkàn rẹ̀ bá jìnnà sọ́lọ́run yóò ṣòro fún láti jó lóòótọ́ nínú ìfifúnni, nínú ọpẹ́, yálà ọpẹ́ ni, yálà ń dúpẹ́ ni o, yálà fún oore kan tọ́lọ́run ṣe fún wa ni o, yálà ọrẹ lábẹ́ ìsìn ni o, yálà ìdámẹ́wàá ni o, yálà ìmoore Ọlọ́run ni o, yálà ìdúpẹ́ kan ni o. Irú èèyàn bẹ́ẹ̀ yóò ṣòro fún nítorí pé ọkàn rẹ̀ jìnnà sọ́lọ́run. Abalajọ tí Jésù Olúwa mi fi sọ pé àwọn èèyàn wọ̀nyí o, wọ́n ń fi ète wọn, wọ́n fi ń bọlá fún mi, ṣùgbọ́n ọkàn wọn ó jìnnà sí mi. Giving reveals who is your king. Who is your king? Who is your Lord? Ìfifúnni ó jẹ́ ká mọ̀ ta lolúwa rẹ, ta ní ń darí ayé rẹ. Jesus asked, do you love me more than this? He asked his disciples, particularly Simon Peter. Jésù bí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, pàápàá jùlọ Símónì Pétérù, ó ní sọ fẹ́ mi bí jù àwọn wọ̀nyí lọ. Ìrere Jésù látọ̀dọ̀ Jòhánù orí 21 ẹsẹ̀ 15. Do you love me more than this? Sọ fẹ́ mi ju eléyìí lọ. Sọ fẹ́ mi ju nǹkan táyé yìí lọ. Ǹjọ́ fẹ́ mi bí? If you love God, nothing will be too big to be offered unto him. Tó o bá fẹ́ràn Ọlọ́run, kò sí tí ó tóbi jù láti fi fún Ọlọ́run. The reason why we find it difficult to release our money to God is because we love our money more than God. Ìdí tó fi máa ń ṣòro fún wa láti yọ̀ọ̀dá owó wa láti fi fún Ọlọ́run ni pé a nífẹ̀ẹ́ sí owó wa ju Ọlọ́run lọ. Because of the love of money, many have turned their back to God. Nítorí ìfẹ́ owó, ọ̀pọ̀lọpọ̀ ti kọ̀yìn sí Ọlọ́run. Mo fẹ́ ká mọ̀ pé owó èsì tí ọ̀dá o, owó dáa, money is good. Owó èsì ìṣe gbòǹgbò ẹ̀ṣẹ̀, ìfẹ́ rẹ̀ ní kíni, ó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀. Money is good, is a wonderful servant but a terrible master. Ìgbà tí owó bá di Ọlọ́run mọ́ wa lọ́wọ́, tí owó bá di tí ń ṣe àkóso ayé wa, ìgbà náà ni wàhálà wọ̀.
ìgbà náà ni ìsúkè lọ́wọ́ rárá nígbà tí ó bá di tá a lè fọwọ́ kàn láti fi gbé iṣẹ́ Ọlọ́run láti fi gbé lárugẹ for whatever reason giving is a command. Ìfifúnni nínú ètò Ọlọ́run, ìfifúnni nínú ètò Ọlọ́run, ìfifúnni nínú ètò Ọlọ́run, ìfifúnni nínú ètò Ọlọ́run. Tá a bá fẹ́ràn Ọlọ́run dájúdájú kò ní ṣòro fún wa láti fi fún Ọlọ́run, because of the fact that many have mistakenly set their hope on money instead of God. Ìdí mi tọ́pọ̀lọpọ̀ tó fi ṣòro fọ́pọ̀lọpọ̀ láti ṣe ìfipágbà jẹ́ ìtẹ́wọ́gbà ni pé ọ̀pọ̀lọpọ̀ ti sọ owó di ọlọ́run wọn, ọ̀pọ̀lọpọ̀ fi ìrètí ọjọ́ iwájú wọn inú owó ni wọ́n fi sí. Mo sì fẹ́ ká mọ̀ wípé owó kò dájú títí láì, ìrètí rẹ̀ nínú lórí owó kò, ìrètí tá a bá fi sínú owó kò dájú. Owó dàbí ẹyẹ tó yẹ pé ó lè fò lọ nígbà yòówù, ọkàn tó bá sinmi lọ́lọ́run nìkan ló lè má gba ìjákulẹ̀. Ọkàn tó bá sinmi lé Ọlọ́run nìkan ló lè má gba ìjákulẹ̀. A ti rí ọ̀pọ̀lọpọ̀ olówó kìí ṣe ní àgbáyé lórílẹ̀‐èdè tó yẹ pé ìtàn lásán ló kù, ìyẹ́ ló kù, ẹyẹ ti ṣe kínni, ẹyẹ kìí ṣe pé àwọn nìkan ni wọ́n lọ, owó wọn gan orí ẹ̀ lè tọ́ka sí mọ́. You can no longer point to where their wealth is. Kí ló wá dé tó fi jẹ́ pé àníjó lóòótọ́ lórí nǹkan tí Ọlọ́run fi sí ìkáwọ́ wa? Instead of placing our faith in God, many place their faith in money and material things, and at the end of it they face disappointment. Dípò ká fi ìgbàgbọ́ wa sínú Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ fi ìgbàgbọ́ wọn sínú owó, pé owó ni ó fún àwọn ní àtúbọ̀tán tó dára. Owó ò lè fún ẹnikẹ́ni ní àtúbọ̀tán tó dára, àyàfi àwọn tí Ọlọ́run bá yọ̀ọ̀da àtúbọ̀tán tó dára fún ni wọ́n lè ní àtúbọ̀tán tó dára. Ẹ má gbàgbé ọkùnrin ọlọ́rọ̀ nì ní ìwé Lúùkù orí 12 ẹsẹ̀ 16 sí àwọn ẹsẹ̀ tó tẹ̀lé. Ẹni tó jẹ́ pé ẹ̀wọ̀ ọkàn mi ó ti ṣe wàhálà, ó ti dààmú, a sì ti tó ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ jọ sínú abà, nítorí náà máa ṣe kíni, máa jẹ, máa mu, máa gbádùn, kó máa gbádùn ọ̀rọ̀ tá a ti tò jọ sílẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, máa gbádùn. Ṣùgbọ́n nínú gbogbo ìlépa rẹ̀ kò sọ Ọlọ́run níbẹ̀. God is not there. God is not there. Where is God in your calendar of activities? Where is God? Where is God? Where is God? Ọ̀tọ̀ ni kéèyàn ó ṣiṣẹ́ kó kó jọ, ọ̀tọ̀ ni kéèyàn ó jẹ, ọ̀tọ̀ ni kéèyàn ó jẹ. Ẹni tọ́lọ́run bá fún láǹfààní ní òjíṣẹ́ rẹ̀, ẹni tọ́lọ́run bá fún láǹfààní ni. Ẹ̀rí lọ́pọ̀lọpọ̀ wá ní ó sì wá ṣiṣẹ́ kò dó ṣe kíni, àbí? That is often the agony when people die. Olúwa ràn wá lọ́wọ́. Àwa sọ fún ọkùnrin Ọlọ́run pé lóòótọ́ o rò pọ̀ ọgbọ́n, àmọ́ kí ni ọ́? Àṣìírè ni ọ́, àṣìírè ni ọ́. Lórúkọ Jésù látòní lọ àádọ́lọ́gbọ́n, látòní lọ ó kù lẹ́gbẹ́ àṣìírè. Ẹni tí ó bá fi owó rẹ̀ mọ Ọlọ́run ó kù káàtó. Ẹni tó bá ń palẹ̀ mọ́ fún ayé yìí nìkan tí ó palẹ̀ mọ́ fún ayérayé ó kù káàtó. Ọkàn Ọlọ́run fún ọ nìyẹn nípa ìfifúnni. Your giving will reveal where your heart is. Failure to give according to the revealed will of God, in fact, is a robbery of God. Nígbà tí a bá kùnà láti ṣe ìfifúnni gẹ́gẹ́ bí ọkàn Ọlọ́run, ní tó túmọ̀ sí ni pé adigunjalè. Adigunjalè, you know, don't forget that there's a difference between theft and robbery. Theft is when you take what does not belong to you without permission. But robbery is when you violently take what does not belong to you. Mo fẹ́ ká mọ̀ pé jíjalè àti dídigunjalè wọ́n yàtọ̀ síra wọn. Ẹni tó jalè ni pé yóò yọ kéèyàn má rí, yóò mú nǹkan olóhun láì gba àṣẹ. Ṣùgbọ́n adigunjalè yóò gbìyànjú láti gba ẹni tó ṣe kíni, ẹni tó ní nǹkan o. Ìdigunjalè ó burú ju kéèyàn ó tiẹ̀ jalè lọ. Èdè tá a lò nú nínú ìwé Málákì orí 3, èdè tá a lò nìyẹn, èdè tá a lò nú. A pè wá ní adigunjalè. Ó ní you have robbed me, this nation have robbed me, these church members have robbed me. Àwọn ọmọ ìjọ ẹ̀ wọ́n ti digun jà mí lólè. Tá a bá ka Bíbélì èbó ni ó fún wa nítumọ̀. Bíbélì Yorùbá ní àwọn orílẹ̀-èdè ṣe kínni, wọ́n jà mí lólè. Ṣùgbọ́n èdè tí bàbá wa Àjàyí Crowther fi túmọ̀ rẹ̀ nu. Ṣùgbọ́n adigunjalè la pè. You have robbed God.
over and over again. When we fail to be faithful to God, God will give us the grace to repent. Olúwa yóò fún wa lórí ọ̀fẹ́ láti ronúpìwàdà. Jẹ́ mọ̀ pé ẹni tó bá gbìdánwò láti fi tipátipá ja Olúwa àwọn ọmọ ogun lólè, láti fi tipátipá ja láti fi tipátipá ja Olúwa àwọn ọmọ ogun lólè, ohun tó léwu ni. It can be very, very dangerous because God is the God of hosts. Torí pé Olúwa àwọn ọmọ ogun ni. Olúwa àwọn ọmọ ogun ni. Àwọn ọ̀nà wo ló ń gbà fi tipátipá tó ń gbà digun ja Ọlọ́run lólè nítorí àìṣolótìtọ́ nínú ìdámẹ́wàá àti ọrẹ. Failure to give can incur or provoke divine anger. Nígbà tá a bá kùnà láti jí olótìtọ́ nínú ìfifúnni, ó lè mú k'Ọlọ́run ó bínú síyàn. A máa fa ìbínú Ọlọ́run. A máa fa ìbínú Ọlọ́run. Nígbà tí a bá kùnà láti jẹ́ olótìtọ́, a máa mú kí inú Ọlọ́run kó má dùn síyàn. A máa mú kí inú Ọlọ́run kó má dùn síyàn. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà àwa Yorùbá a gbà wípé ẹ̀ṣẹ̀ ìṣẹ́ lásán tí ó bá nídìí obìnrin ṣe kíni kì í jẹ́ kúmólú. A ní mo ṣe náà, mo ṣe ni. Àárí ìkóká àrí kó jọ. Ẹ̀yin náà mọ gbogbo ibi tẹ́ ẹ ti sáré dé. Ẹ̀yin náà mọ gbogbo ibi tẹ́ ẹ ti gbìyànjú dé. Ẹ̀yin náà mọ gbogbo ọ̀nà tẹ́ ẹ ti gbà jìjàkadì. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà kòkòrò tí ń jẹ̀fọ́ lára ẹ̀fọ́ ló wà. Ǹjẹ́ mọ̀ pé iye owó tí ń wọlé fún yàn nǹkan ló ṣe pàtàkì. Ṣùgbọ́n ǹjẹ́ ìbùkún Ọlọ́run wà lórí téèyàn gbà ni ló ṣe pàtàkì. Ọ̀pọ̀lọpọ̀ ń gba pọ́nbọ̀nbọ̀n àmọ́ wò fi ṣe ń tọ́ da. Ọ̀pọ̀lọpọ̀ sì ń gbà wọ̀nba náà tó yẹ pé àgíra ṣe ni, ìgbìyànjú ṣe ni, ìwọ̀nba tí wọ́n sì ń gbà Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run sì ń fi bùkún sí. Ọlọ́run sì ń fi bùkún sí. Gbọ́ nǹkan tọ́lọ́run sọ fún àwọn ọmọ Júdà, ó sì ń sọ fáwa náà ní ìsìn. Nínú ìwé Ágáì orí 1 ẹsẹ̀ 2 sí ẹsẹ̀ 6 lẹ́ẹ̀ní ẹsẹ̀ 9 sí 11. Ágáì chapter 1 verses 2 to 6. Ó ní báyìí l'Olúwa àwọn ọmọ ogun wí. Àwọn ènìyàn wọ̀nyí ń sọ pé àkókò tí ì dé, àkókò tí a bá fi kọ́ ilé Olúwa. Nígbà náà ni ọ̀rọ̀ Olúwa nípa Ágáì wòlíì wípé àkókò wa ní fún yín láti máa gbé ilé ọ̀ṣọ́ yín, ṣùgbọ́n ilé yìí wá di ahoro. Ǹjẹ́ ní ìsinsìnyí báyìí l'Olúwa àwọn ọmọ ogun wípé ẹ kíyèsọ́nà yín, ẹ ti fúnrúgbìn púpọ̀, díẹ̀ lẹ sì mú wálé. Ẹ ń jẹ ṣùgbọ́n ẹ yó, ẹ ń mu kò tẹ́ yín lọ́rùn, ẹ ń bora ṣùgbọ́n kò sẹ́ni tó gbóná ni kó tútù tó ń mú yín. Ẹni tó sì ń gbowó ọ̀yà ń gbà sí àjáde àpò. Olúwa ó gbà ọ́ lọ́wọ́ kòkòrò ajẹnirun. Gbọ́n tọ́lọ́run tún sọ ní ẹsẹ̀ 9 sí 11. Ó ní ẹ̀ ń retí ọ̀pọ̀ ṣùgbọ́n kíyèsí díẹ̀ ni. Nígbà tí ẹ̀yin sì mú wá ilé, mo fẹ́ dànù. Nítorí kíni l'Olúwa àwọn ọmọ ogun wí? Nítorí tí ilé mi dahoro, tí olúkúlùkù yín sáré fún ilé ara rẹ̀. Nítorí náà ni la ṣe dá ìrì ọ̀run dúró lórí yín. A sì dá èso ilẹ̀ dúró. Mo sì ti pe ọ̀dá sórí ilẹ̀, àti sórí òkè ńlá, àti sórí ọkà, àti sórí ọtí wáìnì titun, àti sórí òróró, àti sórí ohun tí ilẹ̀ lè mú jáde, àti sórí ènìyàn, àti sórí ẹran, àti sórí gbogbo iṣẹ́ ọwọ́ ènìyàn. Olúwa yóò gbà lọ́wọ́ ègún. Ọ̀run tó dáa kò ní tì mọ́ wa, ṣùgbọ́n a kíyèsára. Nítorí pé tẹ́ni tó láyé àtọ̀run tó bá tilẹ̀kùn mọ́ ntí ayé àtọ̀run tó dáa, tí ayé àtọ̀run lè yọ̀ọ̀dá rẹ̀ fún wa, ohun tó lágbára ni. Ohun tó lágbára ni, ohun tó léwu ni. Refusal to give can make you one a victim of divine curse. It can make one a victim of divine curse. Téèyàn bá kùnà láti fi fún Ọlọ́run bó ti yẹ kéèyàn ó fi fún, ó lè sọ̀yàn dẹni ègún o. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Wọ́n náà wọnú ìwé Málákì orí 3 ẹsẹ̀ 6. Ó ní rere la ó ṣe kẹ́ni, la ó fi yín ré. Lórúkọ Jésù Ọlọ́run ò ní fi wá ré. A gbọ́dọ̀ jólóòtọ́ sí Ọlọ́run. But let me tell you, I have good news for you.
Acceptable giving invokes divine blessings. Nígbà tá a bá fi fún Ọlọ́run bó ti yẹ ká fi fún Ọlọ́run, èèyàn lè dẹni ìbùkún. Ìròyìn ayọ̀ tí mo ní fún ọ nìyẹn. Nígbà tá a bá fi fún Ọlọ́run bó ti yẹ kéèyàn ó fi fún Ọlọ́run, èèyàn lè dẹni ìbùkún. Gbogbo àkọ́ni ìfífún ní máa dẹrùn. I know you have a lot of responsibilities. Family responsibilities, social responsibilities, marital responsibilities, all kinds of responsibilities. But why won't you allow God to take first position in your life? Mo fẹ́ ká mọ̀ wípé ilé ayé la bá bùkátà. Ayé láyìí ṣe kí ni? Ayé la fi sí. Ẹnu tọ́lọ́run bá fún wa lórí ọ̀fẹ́ mi dá a bá lè bá dé ni. Bí a bá lè bá dé ni o. Ká tó dáyé bùkátà ti wà. Tí ayé ọba sì ti ìparẹ́ bùkátà ọmọ ṣe kí ni? Yóò máa wà. Ẹja máa fi Ọlọ́run sáàyè rẹ̀. When you place God where he rightly belongs, God will also be gracious to you. Nígbà tó bá fi Ọlọ́run sáàyè rẹ̀, Ọlọ́run gan ṣetán láti ṣàánú fún ọ. Ọlọ́run ṣetán láti ṣàánú fún ọ. Ìgbà téèyàn bá fi fún Ọlọ́run bó ti tó àti bó ti yẹ, yálà nínú ìdúpẹ́, yálà nínú tọ́lọ́run ṣe fún wa, yálà nínú ìjọsìn, yálà nínú iṣẹ́ rẹ̀, Ọlọ́run gan máa fojú ire wò yàn. Irú ìrí báyìí ni alàgbà Nóà ní. Tá a bá wo ìwé Jẹ́nẹ́sísì orí 9 ẹsẹ̀ 20 sí 22, nítorí pé Nóà ó rúbọ sí Ọlọ́run. Ọlọ́run wá gbọ́ òórùn dídùn ìrúbọ Nóà. Ó ní òun sì ní filẹ̀ bú mọ́. Ọlọ́run sì súre fún ilẹ̀. Ọlọ́run súre fún Nóà. Ó sọ ìran rẹ̀ di alábùkún fún. Ègún tá a ti fi sórí rẹ̀ tẹ́lẹ̀ kí la ṣe? Àmùkù. Nígbà tí èèyàn bá ṣe ìfifúnni tínú Ọlọ́run dùn sí, Ọlọ́run á máa súre fún yàn. Ọlọ́run á máa sọ̀yàn di ẹni ìbùkún. Ọlọ́run á máa sọ̀yàn di olóríire. Ọlọ́run á máa sọ̀yàn di alábùkún fún. Abraham became a beneficiary of God's supernatural favour as a result of meaningful giving. Nítorí pé Abraham ṣe ìfifúnni tó yanilẹ́nu tó láàmìlàaka tí ọ̀lẹ́gbẹ́. Abraham àti ìran rẹ̀ wọ́n dẹni ìbùkún. Ọlọ́run sọ fún pé níwọ̀n àgbà tí o sì lè fi ọmọ rẹ fún mi, ó fà sẹ́yìn fún mi. Ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run wa tá à ń sìn kò sọ pé ká fèèyàn rúbọ. Ohun ìní wa ló ní ká ṣe kínni? Ká fi fún òun. Nítorí tí Abrahamu, kìí ṣe pé Abrahamu nìkan ló dẹni ìbùkún, ìran rẹ̀ dẹni ìbùkún, àwọn ìran àtọmọdọ́mọ rẹ̀ wọ́n dẹni ìbùkún títí dòní. Orílẹ̀-èdè Ísírẹ́lì wọ́n di ìran alábùkún fún. Tó bá ṣe pé gẹ́gẹ́ bí ètò èèyàn ni, àwọn ni wọn bá tòṣì jùlọ láyé. Torí pé kò sí ilẹ̀ tó wúni lórí, aṣálẹ̀ àti ilẹ̀ òkúta nílẹ̀ wọn. Craggy, sandy desert. Àwọn ilẹ̀ aṣálẹ̀ olókúta onílẹ̀ wọn. Ẹ̀pà lásán tó jẹ́ pé kò béèrè fómi tọ́pọ̀, kò lè dáhù tí wọn bá wẹ́ tiẹ̀. Kò lè dáhù tí wọn bá wẹ́ tiẹ̀. Àmọ́ tẹ́ ẹ bá débẹ̀, àfi bí ilẹ̀ ọlọ́ràá tó dádó, it's just like an oasis all the time. Ìbá ṣe Ọlọ́run ni. Àṣẹ Ọlọ́run ló wà lára wọn. Tí àṣẹ Ọlọ́run bá wà nínú ayé rẹ, ibi táwọn èèyàn ti ń ké hàn àrò ó sì rọ̀ ọ́. Lórúkọ Jésù lórílẹ̀-èdè yìí àrò ọ̀rọ̀ wá. It must begin to operate by divine economy and not by national economy. Mo fẹ́ ká mọ̀ pé ètò ìnáwó orílẹ̀-èdè ẹ jẹ́ ayé gbára lé. Ètò ìnáwó orílẹ̀-èdè ẹ jẹ́ káyé gbára lé. Ẹ jẹ́ ká da òwò pọ̀ pẹ̀lú Ọlọ́run. Ẹ jẹ́ ká da òwò pọ̀ pẹ̀lú Ọlọ́run. Ohun tí Abraham ṣe ní o, òun nìkan kọ́ da alábùkún fún o. Àsọpá àbùkún ìran rẹ̀, ìbùkún yẹn sì wà lórí wọn dàárọ̀ yìí. Ìbùkún yẹn wà lórí wọn dàárọ̀ yìí. Gbogbo ẹni tó bá lọ sórílẹ̀-èdè Ísírẹ́lì, ọ̀rọ̀ ẹ mọ́ gan ò sí ń bẹ̀. Ọ̀rọ̀ ẹ mọ́ gbàgbé tọ́lọ́ ò sí ń bẹ̀. Ẹ mọ̀ já ronú tá a jẹ lálẹ́ kò sí ń bẹ̀. Níbi tẹ́ ẹ bá lè ṣe kí ni? Bí ẹ bá lè jẹ́ dé ni. Bó ṣe milk raw milk ni kìí ṣe tí wọ́n manufacture tó yẹ pé ó ti di synthetic, authentic one ni natural one. Ẹ mú raw milk débi tẹ ọ̀sà ò lè mú wọn bẹ̀ hùn. Ẹni tó yẹ pé ibi ọba lè mú mílíkì tútù dé ní ó ṣe kí ni? Ẹni ó mú dé. Ebi nǹkan ní fa ọ̀sà, ebi àrí nǹkan jẹ ni. Àbí gbà téèyàn ọba aró ń jẹjẹ ní kí ni? Lásìkò ó tún jẹ náà kò tún jẹ débi ó yẹ kó ṣe kí ni? Ebi ó yẹ kó dé. Olúwa gbà ọ́ lọ́wọ́ ègún. Ọkàn Ọlọ́run lórí ìfifúnni. A woman with an alabaster oil carved a good image for herself because of faithful giving. Obìnrin tó fi ìpara alabaster olówó iyebíye tó fi kun Jésù
ọ̀dà alábùkún fún kò sẹ́ni tó mọ bí ó ti wá àmẹ́ni tí í ṣe àmọ́lé rẹ̀ àmọ́ná rẹ̀ ṣùgbọ́n nítorí pé ó ṣe ìfifúnni tó láàmìlaka tó bójúmu tó bá gbà mu Jésù sọ pé gbogbo ibikíbi tá a bá ti wàásù mi á ṣe kíni á ròyìn obìnrin yìí wọ́n ní ó di olórúkọ rere ó di olórúkọ rere nígbà tá a bá jó lóòótọ́ nínú ètò Ọlọ́run. Acceptable giving should be characterized with humility. Should be characterized with humility. Àwọn ìfifúnni tó jẹ́ ìtẹ́wọ́gbà a gbọ́dọ̀ ṣe pẹ̀lú ìrẹ̀lẹ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ọgbẹ̀rin máa ń pa mí tí a bá sọ pé à ń gbọ́rẹ tàbá ń jọ́sìn tàbá ń dúpẹ́ tàbá nílò owó nílé Ọlọ́run tipátipá ni ẹlòmíì ò fi ọrẹ ìsúre síbẹ̀. Àmọ́ tí wọ́n bá ń ṣe nǹkan tí wọ́n wá ń fi owó sí kíni tí wọ́n wá ń fowó mọ́ wọn lórí ẹ wàá máa rí thousand ta ló ń ṣe é fún. Tí nǹkan mi ò bá tí ì di ṣe kárí mi ọ̀pọ̀lọpọ̀ ò ní ṣe kíni kò ní í ṣe eléyìí ọ̀jẹ̀ tẹ́wọ́gbà. It's not acceptable. It is not acceptable. Regular and sustainable tithe and offering is what is acceptable unto God. Ọrẹ tá à ń mú wá déédéé bọ́lọ́run ṣe ń pèsè fún wa àti ìdámẹ́wàá ìlọ́jẹ́ ìtẹ́wọ́gbà kéèkàn sí pé kẹ́nìkan kàn dé ní ìsìkáwá sí pé ṣe kárí mi. No, God is not interested in ṣe kárí mi showmanship. God is not interested in that. But regular and sustainable tithe and offering. Ọlọ́run sọ pé tí a bá jó lóòótọ́ nínú ọrẹ àti ìdámẹ́wàá olóúnjẹ ó wà níbo ló wà ní òun. Gbogbo ohun tíjọ nílò ìjọ ó ní. Gbogbo ohun tíjọ nílò ìjọ ó ní irú tọ́lọ́run irú fífúnni tọ́lọ́run béèrè nìyẹn. It should be in proportion with God's blessings upon our lives. Ó gbọ́dọ̀ wà ní ìṣedéédé pẹ̀lú bọ́lọ́run ṣe bùkún fún wa. Ẹlòmíì lè mú 100 naira wá tí ọrọ̀ rẹ̀ tí ó sì ṣe déédé 1000 tẹlòmíì torí pé ìka ò ṣe kíni ìka ọ̀dọ́gba. Asọ̀fánà òwe Kọ́ríńtì kìíní orí 16 ẹsẹ̀ kìíní sí kejì pé ní ọjọ́ kìíní ẹsẹ̀ kí olúkúlùkù kó mú wá nínú ìṣúra rẹ̀ bí Ọlọ́run ti ṣe kíni bó ti pèsè fún jẹ́bọ́nà fún ọ ṣé bẹ́ẹ̀ ló ń sin Ọlọ́run ṣé bọ́lọ̀ ń ṣe pèsè fún ọ ṣé bẹ́ẹ̀ ló mú wá ṣé ló ń dá ọrẹ ṣé ló ń dá ìdámẹ́wàá ṣé ló ń dúpẹ́ ṣé ló ń fògo fọ́lọ́run ṣé ló ń gbé iṣẹ́ Ọlọ́run lárugẹ ṣé bọ́lọ̀ ń ṣe pèsè fún ọnu. And that is the malady of levy. That is the malady of levy. Thank God as a church we don't get involved in levy. Ṣùgbọ́n ṣé bọ́lọ̀ ń ṣe pèsè fún ọ ṣé ni wọ́n mú wá ìjọ ìsoríire lọ́pọ̀lọpọ̀. I thank God I am a native. I know what goes on in several places. Ṣùgbọ́n pẹ̀lú ọrẹ àti ìdámẹ́wàá gan ó sì tún ní ọ lára ó fi hàn pé ọ̀fẹ́ ṣe kankan. You don't want to do anything. Ta ló wà ń bá jà? Who are you fighting? Who are you quarreling with? Sọ́lọ́hun ṣe oore fún ọ ní àbọ̀já láìmoore. Olúwa ràn ọ́ lọ́wọ́. Ó yẹ kó o kíì sára o. Ó yẹ kó you have no excuse. Ṣé mọ̀ pé àwọn ará Júdà àwọn ọmọ Ísírẹ́lì náà nígbà tí wọ́n ti oko ẹrú dé àwọn náà kúkú rà wá wí. Wọ́n lójú ọ̀rọ̀ wọ́n láwọn ọmọ Ídọ́mù wọ́n ti fẹ́ gbalẹ̀ àwọn tán káwọn ò tó dé nǹkan ọ̀sẹ̀nure fáwọn. Ṣùgbọ́n àwáwí ni àwáwí kí ni wọ́n náà ń sọ àwáwí kí ló ń ṣe fọ́lọ́run. Ọlọ́run sì fọ́ ọlọ́run yóò sì máa wù ọ́ lórúkọ Jésù. Olúwa yóò yí ègún orí ayé wa yóò yí dànù yóò sọ wá dẹni ìbùkún. Ṣùgbọ́n a ní ojúṣe láti ronú pìwàdà. Ìfifúnni gbọ́dọ̀ jẹ́ ó gbọ́dọ̀ la ìfi ara ẹni rúbọ. Nígbà tá à ń sọ nípa tàwọn ará Makedonia nínú ìwé Kọ́ríńtì kejì orí 9 ẹsẹ̀ 1 sí 5 ó ní wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ a sọ fún wa pé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń la ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà kọjá lọ wọ́n ní àìlera wọ́n ti ẹ̀sìn aláìní ṣùgbọ́n wọ́n ń fi fúnni ju tá a ṣe kíni ju tá a pèsè fún wọn lọ. Ìlàwọ́ wọn ó ju tá a pèsè fún wọn lọ. It must be sacrificial. You must give until when it bites. A gbọ́dọ̀ fífún débi pé yóò ta wá lára. Nígbà tí alàgbà kábíyèsí Dáfídì tó fẹ́ rúbọ sí Ọlọ́run tí Àráúnà ní gbogbo tó bá fẹ́ fi rúbọ wọn ó ṣe kíni òun ó pèsè rẹ̀ fún ó ní ká mọ̀ rí ní tí ọba ní tamila ìní fi ṣe kíni ìní fi rúbọ tí ọba ná mi ní nǹkan kan. It must cost you something. It may cost you some pleasure. It may cost you some pleasure. We don't want to make sacrifice. We must be ready to make sacrifice because the supreme sacrifice has been made by the Lord Jesus on the cross at Calvary. A gbọ́dọ̀ ṣetán láti farada nǹkan.
bóyá ìkìrẹ̀ ẹran tá a jẹ ìní ó dínkù, bóyá àwọn aṣọ ẹbí tá a rà ní ó ṣe kínni ìní ó dínkù, yóò ná wa ní nǹkan kan. Giving must cost us something. Giving must cost us something. Irú ìfifúnni bẹ́ẹ̀ a máa jẹ́ ìtẹ́wọ́gbà, inú Ọlọ́run a máa dùn sí, a sì máa fa ìbùkún. It must come from our heart. Ó gbọ́dọ̀ wá láti ọkàn wa, ó gbọ́dọ̀ wá láti ọkàn wa, ó gbọ́dọ̀ wá láti inú wa, láti ọkàn wa, láti sin Ọlọ́run. It must come from our heart. It must come from our heart. Ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó wá láti ọkàn wa, gbọ́dọ̀ wá láti ọkàn wa. Olúwa ó ràn wá lọ́wọ́, Olúwa yóò ṣàánú fún wa, a rí àánú gbà. Whatever we give, ó gbọ́dọ̀ jẹ́ pé àti dẹni ìtẹ́wọ́gbà. Nígbà tá à ń jẹ́rìí sí àwọn ará Makedonia ní ẹsẹ̀ 4 sí 5 yẹn, ó ní tó ràn wọ́n lọ ni pé wọ́n kọ́kọ́ fi ara wọn fún ta ni? Fún Olúwa. Ìdí tó fi ṣòro fún wa nù. Àwọn kọ́kọ́ fọkàn wọn fọ́lọ́run. Ǹjẹ́ o tí ì fàyè rẹ fún Jésù? Ìgbà tá a bá ń sọ̀rọ̀, ní tá à ń sọ láàárọ̀ yìí, ó wà fáwọn ọmọ Ọlọ́run, àwọn tí wọ́n gba Jésù lólúwa àti olùgbàlà, àwọn tí wọ́n fi ọkàn wọn tí wọ́n fi jìn Ọlọ́run, àwọn tí wọ́n fi ọkàn wọn tí wọ́n fi jìn Ọlọ́run. Àwọn ní nǹkan tá à ń sọ òun ló wà fún, àwọn ló sì ní ìtumọ̀. Nígbà tá a bá fọkàn wa fọ́lọ́run ló tó lè dẹrùn fún wa láti fi ohun ìní wa láti fi sin Ọlọ́run. Bàtà bá fi ọkàn wọn, it should be with willingness. Ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tá a mú wa ní tipátipá. It must be with cheerfulness. Ó ní kì í ṣe àfipáṣe, kì í ṣe àìgbọ́dọ̀ mọ́ ṣe. Ó ní Olúwa fẹ́ onídídùn ọlọ́rẹ̀. Kọ́ríńtì 2:9 ní tá a fi tayọ̀tayọ̀ ṣe. Ìgbà míì tá a bá tiẹ̀ wá gan, ẹlòmíì ó fowó sì sọ ọbẹ̀, ẹlòmíì ó tiẹ̀ sígbà tí ń bá Ọlọ́run jà. A gbọ́dọ̀ ṣe pẹ̀lú ìrẹ̀lẹ̀, a gbọ́dọ̀ ṣe tayọ̀tayọ̀ fún ògo Ọlọ́run. Acceptable giving is a worthwhile investment which yields eternal returns. Nígbà tí a bá fi fúnni gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, ètò sì tinú Ọlọ́run sì dùn sí, a máa mú kí ìbùkún ayérayé kó tẹ̀lé ayé èèyàn, kó sì tẹ̀lé èrè èèyàn pẹ̀lú, kó tẹ̀lé ayé èèyàn àti ìran èèyàn. Nígbà tá à ń sọ nípa ti Abrahamu dẹni ìbùkún. Consider the investment done by Abraham and the Jewish people, and let us see how God has blessed the nation of Israel and every Israeli wherever they are located on the planet Earth. Gbogbo àwọn ọmọ Israẹli tẹ́ ẹ bá rí wọn ètò sí nítorí irú ìgbésí ayé tí bàbá ńlá wọn tó ti gbé. Olúwa yóò ràn wá náà lọ́wọ́, yóò bá òṣì wí kúrò ní ìran wa, yóò bá òṣì wí kúrò nínú ayé wa. God bless King David because of what he did, because of his motive. He proposed to build a temple even though he was not allowed, and he struggled to prepare the materials for the construction of the temple, and on account of that God promised eternal dynasty which produced even the everlasting kingship of Jesus. Ní ti Dáfídì, torí pé ó pinnu, tó bá wo àwọn ìwé Sámúẹ́lì 2:7, torí pé Dáfídì pinnu pé wọ́n kọ́ tẹ́ḿpìlì, ó pinnu láti kọ́ tẹ́ḿpìlì bó tiẹ̀ pé àgbà láàyè. Aṣọ fún Dáfídì pé nítorí pé ó tiẹ̀ tó nírú èrò yẹn lọ́kàn rẹ̀, àní fẹ́ ìran rẹ̀, àní fẹ́ kù lórí ìtẹ́ kínní, lórí ìtẹ́ ilé Dáfídì, lórí ìtẹ́ àní fẹ́. Ṣé mọ̀ pé ìjọba ayérayé la yọ̀ọ̀dá fún Dáfídì? Ìjọba ayérayé la yọ̀ọ̀dá fún Dáfídì. Ṣé mọ̀ pé ìran ìdílé Dáfídì nípa tara ó ní tání? Ó ní Jésù Kristi. Ìjọba ayérayé sì ni ìjọba tí ò ní tẹ̀ ní ọ̀ni. Ọ̀sẹ́ni tó lè lé kúrò lórí ìtẹ́. Ó wà ń bẹ títí láì ní ara àlérí yẹn, àmúṣẹ ìlérí yẹn nìyẹn. Nítorí ìfifúnni. Because of giving is a powerful instrument to curry the favour of God. Ìfifúnni ó jẹ́ ohun èlò tó lágbára láti rí ojú rere Ọlọ́run, láti rí àánú Ọlọ́run. By the way, you know that you are here on transit on this planet Earth. Ǹjẹ́ o mọ̀ pé arìnrìn àjò ni ọ́ lórí ayé? Arìnrìn àjò ni ọ́. You are a sojourner, you are on transit. Ọ̀kan kọjá lọ ni. Àmọ́ kan ní pé ayé ìṣe tèmi kí la jẹ́? Àtìpó ni. There was the story of 2 men who went to sojourn in a foreign country. Àwọn ọkùnrin méjì kan wọ́n lọ ṣàtìpó ní ilẹ̀ àjòjì. One was sending home money regularly.
ẹnìkan máa fowó ránṣẹ́ lé déédéé ní gbogbo bá ti ródì jọ yóò fi ránṣẹ́ lé ẹ bá ń kọ́lé o ẹ bá ń tọ́jú wa o ẹ bá ń tọ́jú ẹ̀yin o ẹ bá ń ṣe léyìí o ẹ bá ń ṣe wá o. The other one was living as if that place were his eternal home. ṣùgbọ́n ẹnìkejì ó ń gbé bẹ̀ bí ìgbà tó yẹ pé ìlú wọn ni kò ní kúrò ní ibẹ̀. Nígbà tí ó ṣẹlẹ̀ àṣẹjáde pé kálukú ó ṣe kínni kálukú ọkọ rí bí n tó ṣẹlẹ̀ ní 1969 ní orílẹ̀-èdè níbo ni rí ṣé Ghana ni very good ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. Àní kò káwọn èèyàn máa lọ sílùú kínni kálukú ọkọ rí ilé bàbá ẹ̀. Bẹ́ẹ̀ náà la sọ fún àwọn ọkùnrin méjì yìí nígbà wọ́n dé ẹnu bodè wọ́n ní ẹ mà káàbọ̀ ẹ mà kú yànjú ẹ ǹlẹ́ o ẹ kú oru ọjọ́ wọ́n dì sẹ́sẹ̀ wọ́n ní ẹ máa èèwọ̀lú tiwa ní gbogbo ń tẹ́ ẹ bá kó jọ kò sí tí kú ò níbẹ̀ gbogbo ọ̀sọ́ wọ́n di ìbẹni tọ́lọ́ ń bùkún fún dáadáa wọ́n ní kọ̀ọ̀sẹ́ gbogbo ń tẹ́ ẹ rí nínú ìlú yìí o ní orílẹ̀-èdè wa ẹ̀ lé ṣe kí ni ẹ lè mú nǹkan kọjá bodè yìí ǹjẹ́ mọ̀ pé ayé tọ́ ọwọ́ ò ní mú nǹkan kọjá ayé yìí. Nígbà tá a wá sáyé èmi ò tiẹ̀ ní sọ pé hòhò ní lóòótọ́ àmọ́ jàlàjàlà wà lára wa àbí jàlàjàlà àbọ̀ngbà tá a bá lọ kò sí jàlà kò ní sí nǹkan kan nothing will be there. Nothing we came into the world with nothing. We leave this world with less than nothing. With less than nothing. Èyí tí ń fi nǹkan ránṣẹ́ lé nígbà tí wọ́n bọ́ gbogbo aṣọ wọn tán ní òhù lọ́ba kọjú ọba sáàfù mánéjì ó dé ìlú rẹ̀. Wọ́n ní ẹ káàbọ̀ bàbá o ẹ máa wọlé o ẹ máa wọlé o àwọn ilé tí wọ́n ti furnish ẹ̀bọ̀ lé ilé ta ni ẹbẹ̀ ẹni ẹ máa bọ̀ owó bàbá yìí ẹbẹ̀ yìí lẹ fowó ránṣẹ́ lé. Ìgbà báyìí ẹ fowó ránṣẹ́ lé ara owó tẹ́ ẹ fi ránṣẹ́ àfijẹ gúgúrú ẹ̀yin lẹ́ni léhun ẹ máa gbádùn bí ìranú ṣúgà àwọn aṣọ tó jojú ń gbèsè ń gbádùn yóò jẹ yóò mú gbogbo ọjọ́ ayé rẹ̀ ń gbádùn ẹnì kejì kò tiẹ̀ ríbi tí ó forí lé that will not be your portion. That will not be your portion. The mind of God concerning giving. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa mo dúpẹ́ pé ẹ fún mi lórí ọ̀fẹ́ láti jíṣẹ́ rẹ má jà jẹ̀bi o látòní lọ agbára ìṣe ẹ yọ̀ọ̀da ẹ̀ fún wa agbára àtúnṣe ẹ yọ̀ọ̀da rẹ̀ fún wa agbára ìṣe ẹ yọ̀ọ̀da rẹ̀ fún wa ọ̀rọ̀ tí ẹ rán sí wa ẹ má jẹ́ kó fa ègún sínú ayé wa ẹ jẹ́ kó di okùnfà ìbùkún sínú ayé wa. Ẹ ṣe wa lọ́mọ tó gbọ́ràn ẹ má jẹ́ ká ṣe àwáwí mọ́ lórúkọ Jésù Olúwa wa. Together and running over.